wìnwìn. Eléyìí tún lágbára. jáde pé tó bá ṣe pé wọ́n fọ́ tó bó ṣe pé ó yẹ ká yẹ pé kò ní sí yẹ̀pẹ̀ láàrin bẹ́ẹ̀ ni. yóò mọ́ sáká ni ṣùgbọ́n bá a ṣe bá a náà nìyẹn tí ẹ máa ń gbé lọ ibò mí ń bẹ ó jinlẹ̀ ẹ̀ ní ìkàpátá báyìí tó jì gan ibò mí báyìí ti gbé díẹ̀ ẹ̀ kàn àpáta. Wow. Ó lọ Saralu ní o. Ó ṣe díẹ̀. Gbogbo bí ilé ìsìn. Sẹ́rí àpáta. Omi. Nígbà wọn ò rí odò. Nígbà wọn ò rí omi mu ní omi tán gbogbo. Sẹ́rí wọ́n àgbẹ̀. Bí ló wọ́n gbẹ́ nísìnyí tó fi kẹ́ bẹ́ẹ̀ ni. Ara àkàtà sọ nìyẹn. Ẹjẹ́ àjọṣe o, ẹjẹ́ àjọṣe, ẹjẹ́ àjọṣe o, ẹjẹ́ àjọṣe, ọwọ́ kan ọ̀gbẹ́rù lórí ẹjẹ́ àjọṣe. Òkè Ògùn lápapọ̀, Òkè Ògùn lápapọ̀.